Hallelujah. Hallelujah. Ẹja gbẹ̀dọ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹmọ Ísírẹ́lì a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Agbọ̀ga fún ìpamọ́ rẹ lórí ayé wa. Agbọ̀ga fún agbára ńlá. Agbọ̀ga fún owó ògo ta ní ìwọ Jésù yìí. Ẹmọ Ísírẹ́lì lórúkọ Jésù ló agbọ̀pẹ́. Olabánisí òde ọ̀run, olùkówayọ ní gbogbo, olùpawámọ́, adúgbò fún àǹfààní láti mú ojúbọ ìwọ Jésù, adúgbò fún àǹfààní láti képe ìwọ Ọlọ́run yìí, adúgbò fún àǹfààní láti ta ìwọ Ọlọ́run wá, ẹni máa ń sọ lórúkọ Jésù Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa àtọ̀ wá láàárọ̀ ní àárọ̀ yìí o, Olúwa bá wa pàdé. Olúwa bá gbogbo ọkàn pàdé, gbogbo ọkàn gbogbo, èyí tó tọ̀ wá, gbogbo ọkàn gbogbo, èyí tó wo ojú rẹ fún àánú, gbogbo ọkàn gbogbo, èyí tó ń fẹ́ ìwọ Ọlọ́run, Olúwa bá wa pàdé. Wọ ẹ̀mí mímọ́ fọhùn sí ayé wa, wọ ẹ̀mí mímọ́ fọhùn sí ọ̀nà wa, wọ ẹ̀mí mímọ́ fọhùn sórí iṣẹ́ wa, wọ ẹ̀mí mímọ́ bú jáde, ṣe ìyanu ńlá. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ̀gá láì lórúkọ Jésù Kristi Olúwa tó lè gbàlà wa. Àmín. Àwọn Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́. I want us to appreciate him right now. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run yìí fún oore tó ṣe inú ayé wa.
I want us to begin to bless the Lord. Mo fẹ́ ká gbé Jésù yìí ga fún oore ńlá, fún oore tó ga lórí ayé wa. Ọba ńlá tí ò dojú ìgbàgbọ́ tì wá. Ọba tó dúró tì wá tilétilé tó dó tì ayé wa. Ọba tí ò jẹ́ kí ìpinnu ọ̀tá kó ṣẹ. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Let's thank the Lord for this great privilege. Let's thank the Lord for this mercy. Let's thank the Lord for this kindness. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ wà láàyè lórí ayé ọmọ, lórí ẹbí gbogbo. Ẹ ká gbé Ọlọ́run ga fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe lórí ayé mi. Olúwa ṣe lórí ọ̀nà mi. Olúwa ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni máa ń Ísírẹ́lì ó máa ṣe. Jésù ó máa ṣe. Jésù mo yàn ọ́. Ẹ kò fi àkókò yìí kó fi gbé Ọlọ́run ga. I want us to use this privilege to thank the Lord. Ẹ ká fi àkókò yìí ká fi yin Ọlọ́run yìí. I want you to use this privilege to thank Jehovah God. Ẹ ká lo àkókò yìí láti sọ nípa rírì orí Ọlọ́run yìí. I want us to use this privilege to bless the name of our King. Olúwa ó ṣeun ní gbogbo ọ̀nà fún mi. Ó ṣeun ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe lórí ilé, ó ṣe lórí ẹbí, ó ṣe lórí ará. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò sọnù, ọba tí òjò gbé. Aláàbò Góṣẹ́nì a yìn ọ́. Àtẹnigbà ni a yìn ọ́ lógo fún oore ńlá. Somebody appreciate the Lord. Ká fi gbogbo ènìyàn dúpẹ́, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ká fi gbogbo ènìyàn yìn, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Somebody thank the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Gbé ohùn rẹ sókè síwájú Olúwa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Psalm 101, 12, verse 1. He said, I will sing of mercy and judgment unto thee, O Lord. I will sing. That's why I will sing of the mercy of the Lord. Forever I will sing. I will sing of the mercies of the Lord. Forever I will sing of the mercies of the Lord. With my I will make known thy faithfulness, with my I will make known thy faithfulness to all generations. I will sing of the mercies of the Lord. Forever I will sing of the mercies of the Lord. Lift a voice and just thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣé o fún àǹfààní látò fún mi. For the great privilege I have received for you tonight. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára. Somebody lift your voice and yẹ ká gbé Jésù ga. Mo gbé ọ̀gá Ọlọ́run mi. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Bàbá o ṣé o. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti bàbá o. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Alágbára
nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti bàbá o nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn. Dúpẹ́. Olúwa dá mi sí dòní o. Ó dá ní ìgbàlà. Ó bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yin bàbá lógo. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá mi sí dòní o. Ó dá ní ìgbàlà. Ó bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yin bàbá lógo. Ó bá yọ Ọlọ́run alààyè. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí ìlérí ọ̀tá ṣẹ lórí rẹ o. Alágbára o, gbogbo ọ̀gá. Olódùmarè, mo yàn ọ́ lógo. Mo mọ́pẹ́ wá síwájú rẹ ni. Bóyá gbọ́pẹ́ Olódùmarè bàbá. Bóyá Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ ní ìgbàlà. Ó bọ́ lọ́wọ́ òṣì láyé. Oyin bàbá lógo. Kò bá fọpẹ́ fún bóyá Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ ní ìgbàlà. Ayérayé mo mọpẹ́ wá. Ó bọ́ lọ́wọ́ òṣì láyé. Kò bá gbéga. Oyin bàbá lógo. Kò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ọba tí ò jẹ́ kí ajá ayé rẹ wò. Abániṣe òbí ọ̀kún ńlá bàbá mi. Aṣọ ọmọ yẹ alágbára gíga ò bàbá. Olódùmarè mo yìn ọ́ lógo. Olúwa dá mi sí dòní o. Ó dá ní ìgbàlà. Bàbá ó bọ́ lọ́wọ́ òṣì láyé o. Mo yin bàbá lógo. Ó bá fọpẹ́ fún Ọlọ́run iṣẹ́. Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ ní ìgbàlà. Ẹlẹ́dàá mi ò ṣe. Ó bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yin bàbá lógo. Kábíyèsí gbogbo ọ̀gá bàbá mi o. Kábíyèsí mo yìn ọ́ lógo. Aláyé o. Èmi aláyé ni wọ́n máa yìn ọ́ o. Oníbú ọ̀rẹ́ o wá.
hallelujah o àlàyé àlàyé o Olódùmarè o ṣé bàbá mi èmi àlàyé ló máa yìn ọ́ o gbogbo rẹ̀. Jésù mà ṣe o kábíyèsí o mà ṣe ọba tó pọ̀ nípa tágbára Jésù o ṣe o kábíyèsí o ṣe lórí ayé mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tágbára kábíyèsí o ṣe o Jésù o ṣe o Ọlọ́run ọba ló mà ṣe o. Thank him, lift your voice and bless the Lord. Jésù ṣe o, ìyìn yẹ Ọlọ́run yìí, ìyìn yẹ ọ́ bàbá, ìyìn yẹ lórí ayé mi, ìyìn yẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Lọ́pọ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, tí ò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa, kí ni Ísírẹ́lì wa ò bá máa wí? Is always on our side fighting the battle for us. Ọba tó bá wa jà ìjà náà. Ìjà tá a lè dájà èyí tí ń bá wa jà. Lift your voice and just worship him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa àmín. Ẹ ká sọ fún Jésù yìí Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive every sin. Gbogbo àṣírí èmi gbogbo dáríjì. Olúwa fún mi ní àyà tuntun. Olúwa fún mi ní ọkàn tuntun. Orúkọ Jésù sẹ́, the Lord Jehovah God to give you a new heart. Olúwa fún mi ní àyà tuntun. Olúwa fún mi ní ọkàn tuntun. Ask the Lord, Olúwa dé àyà tuntun sí ọkàn mi. Olúwa fún mi ní àyà tuntun. Give me that new heart. Ẹ bá mi fọ́ gbogbo ọkàn òkúta o. Help me break every stony heart. Gbogbo ọkàn òkúta. Ètí ń bẹnu ayé mi gbogbo ọkàn òkúta Olúwa bá mi fọ́ gbogbo ọkàn òkúta orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́ Olúwa gbogbo ọkàn òkúta Olúwa fọ́ dá àyà tuntun sí ọkàn àyà mi yìí làbàkà ṣàtó bèrè sàtẹ́yìn Olúwa dá àyà tuntun sí ọkàn àyà mi create that new heart in me Olúwa dá àyà tuntun sí ọkàn àyà mi. Let that new heart be upon you. Olúwa dá àyà tuntun sí ọkàn àyà mi. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí. Ní orúkọ Jésù. Ask the Lord to create that new heart in you and open your spiritual eyes. Olúwa ṣí mi ní ojú ẹ̀mí. Olúwa ṣí mi ní etí ẹ̀mí. Open my spiritual eyes and open my spiritual ear. Èmi náà fẹ́ gbọ́.
orúkọ Jésù etí ìgbọ́ àti àyà tí ń gbà á ṣe, the act of obedience to your word. Etí ìgbọ́ àti àyà tí ń gbà á ṣe, Olúwa yàǹda fún mi lọ́wọ́lọ́wọ́. Etí ìgbọ́ àti àyà tí máa ń gba ọ̀rọ̀ rẹ ṣe, Olúwa yàǹda fún mi. Orúkọ Jésù, create that heart of love. Olúwa mú mi fẹ́ ọ sí. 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 Orúkọ Jésù, kí n fẹ́ ọ sí. Olórin ẹ̀sọ́ kí n fẹ́ ọ Kristi, kí n fẹ́ ọ sí. As the Lord, lórúkọ Jésù, Olúwa mú mi fẹ́ ọ sí. He has loved us enough. God has loved us. Ó ti fẹ́ wa already. Even though when we are yet a sinner, the love of God never fluctuates. The love of God is ever steady. God is not loving you because you are doing good. Ọlọ́run ò fẹ́ nítorí pé ò ń ṣe dáadáa. Ọlọ́run ò fẹ́ nítorí pé ò ń ṣe búburú. Ó ṣe búburú, ó ṣe búburú, ó ṣe búburú. He loves you. Ó fẹ́ ọ. But you only going to reap what you sow. He loves us. The love of God is ever steady. If you are doing good today, say God will love you more. No, He loves you. If you are doing bad, He still loves you. God is love. But you will not get the benefit. The kingdom of God is a reward too. The kingdom of heaven is a reward. Hallelujah. He has loved you. He has loved us. We are the one that want to love. He first loved us. Remember, He said, He first loved us. Let me love you, to surrender all to you. To give all to you. There's nothing that you cannot give to Him. There's nothing that you will not do for Him. You will cherish the salvation of God. You will protect it. You will secure it. You will not live the life that will please us alone. Olúwa mú mi fẹ́ ọ. Olúwa mú mi fẹ́ ọ. Ìfẹ́ rẹ jọ̀ọ́ wọnú ọkàn mi lọ. Ìfẹ́ rẹ jọ̀ọ́ gba ọkàn mi. Orúkọ Jésù. Let your love consume me. Ìfẹ́ rẹ jọ̀ọ́ gba ọkàn mi látòní lọ. Ìfẹ́ rẹ jọ̀ọ́ wọnú ọkàn mi. Mú mi tẹ̀lé ọ dópin bàbá. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa mú mi tẹ̀lé ọ dópin. Má jẹ́ n ṣìnà, má jẹ́ n sọnù. Dẹ́ẹ̀mà, olùtìfẹ́ ayé nísinsìnyí. Ohun ayé má jọ̀ọ́ gbọ́ ọkàn mi. Ohun ayé má jọ̀ọ́ borí ọkàn mi. Ẹ pe orúkọ Jésù. Gba ọkàn mi yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ ayé mi ni bàbá. Because of my life. Olúwa, nítorí ọ̀rọ̀ ayé mi ni bàbá. Ẹ dìde ẹran ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, nítorí ọ̀rọ̀ ọmọ mi ni. Orúkọ Jésù. Ẹ sọ fún Jésù, mo wá, mo tọ̀ wá. Olúwa, mo tọ̀ wá dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ẹ gbọ́ igbe ẹkún mi. Tell Him to hear your voice this hour. Ẹ gbọ́ igbe ẹkún mi. Orúkọ Jésù. Sọ fún Jésù kó gbọ́ igbe ẹkún rẹ̀. Ó yá, gbọ́ igbe ẹkún mi. Bàbá, gbọ́ igbe ẹkún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wò mí sàn o. Wò mí sàn. Gbà mí là o. Gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, ó yá ó yá. Wò mí sàn o. Wò mí sàn. Gbà mí là o. Gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa, ọwọ́ rẹ̀ dà. Olúwa, mo sátọ̀ wá nítorí ayé mi ni. Alágbára dìde o, Ọlọ́run mi sẹ́. Ó yá dìde, Ọlọ́run wa. Àwọn èèyàn ti dé, Olódùmarè dìde. Ó yá fọwọ́ gbá ara rẹ̀ nínú ayé wọn. Olódùmarè dìde, ṣèyanu ńlá. Káyé mọ̀ pé
nítorí ìwòsàn ni mo ṣe wá o Olúwa óyá omi sàn o omi sàn ẹlẹ́dàá mi gbà mí là o gbà mí là nítorí ìwòsàn ni mo ṣe wá o Olúwa óyá Ọlọ́run dìde ó bá ọ pàdé nínú ìyanu nínú ọlá ńlá rẹ̀ Ọlọ́run ṣèyanu ńlá Ọlọ́run fagbára rẹ̀ lórí ayé rẹ̀ o bàbá omi sàn o omi sàn gbà mí là o gbà mí là bàbá o nítorí ìwòsàn ni mo ṣe wá o Olúwa óyá nítorí ìwòsàn ni mo ṣe wá o mo dé. Nítorí ìwòsàn ni mo ṣe wá o Olúwa nítorí ìwòsàn ni mo ṣe wá o ayérayé bàbá nítorí ìwòsàn ni mo ṣe wá o Olúwa óyá nítorí ìwòsàn ni mo ṣe wá o óyá forúkọ bàbá nítorí ìwòsàn ni mo ṣe wá o Olúwa nítorí ìwòsàn ni mo óyá ìwòsàn ẹ̀mí ìwòsàn ara ìwòsàn lórí iṣẹ́ lórí ọmọ níṣẹ́ lórí ayé rẹ lórí iṣẹ́ rẹ ni bàbá nítorí ìwòsàn ni mo ṣe wá o Olúwa. Ẹ porúkọ Jésù mi tẹ wá Olúwa bá mi pàdé Father meet with me to this morning. Olúwa bá ayé mi pàdé nítorí ìfọwọ́kàn agbára rẹ mo ṣe wá láàárọ̀ yìí. Mo fẹ́ kí ayé mi kó sàn. I want my life to be healed. Mo fẹ́ kí ayé ọmọ mi kó gba ìwòsàn. Mo fẹ́ wá agbára ìwọ Ọlọ́run. Mo fẹ́ wá agbára ńlá rẹ. I want to see the hand of your power. Kí ayé mi lè gbójútùú ni. Bẹ́ẹ̀ kí ọ̀nà mi lè dára mo ṣe wá. Ẹ porúkọ Jésù. Olúwa dìde. Náwó agbára ńlá. Ọmọ ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Kí ayé mi lè gba ìwòsàn ni. Kí orí mi lè gba ìwòsàn ni. Somebody lift your voice to God. That the Lord Jehovah God to visit your life. Olúwa bí ayé mi wò. Ask him to visit you. Mo fẹ́ ìwòsàn agbára rẹ. Mo fẹ́ ìtúsílẹ̀ agbára rẹ. Mo fẹ́ ìdáǹdè agbára rẹ. Mo fẹ́ ìfọwọ́kàn agbára rẹ. Mo náà lanu kó pe Jésù. Olúwa dìde. Dìde nú ayé mi. Náwó agbára. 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 Nú ayé àwọn èèyàn yìí. Ayé wa ń fẹ́ ìwòsàn. Ayé wa ń fẹ́ àtúnṣe. Orí wa ń fẹ́ àtúnṣe. Ní orúkọ Jésù. Let God, the divine power of God to touch you. To bring a change and total restoration. Ní orúkọ Jésù. Ayé mi fẹ́ ìwòsàn. Ayé ọmọ mi fẹ́. Ayé àwọn ọmọ mi fẹ́. Orúkọ Jésù. Nítorí ìwòsàn mo ṣe wá. Nítorí ìtúsílẹ̀ mo ṣe wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa èmi believe pé Jésù kò fẹ́ kẹ́ pé òun. Pé just call me without tí ò ní dáhùn. Pé kí èèyàn kan máa pè é. Tó bá jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí èèyàn á jùlẹ̀. Gbàtí èèyàn bá pè lẹ́yìn tó pè lọ́la. Tí ò sí nǹkan kan. Á dákẹ́. Ṣùgbọ́n òun náà ti ṣe tán láti dẹ lóhùn. Jesus is ready to answer you. Olóńkóhun tẹ́ bá pè lórúkọ mi bàbá òun ó ṣe é. That means you have access through him before the Lord. Ọ̀pẹ̀ bíbí pé Jésù fẹ́ kákàṣà máa pè báwo kí ní jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe pera rẹ̀ ní kó ṣínú ayé rẹ̀ lónìí. Mo máa pálágbára ní Jésù. Bẹ́ẹ̀ kó na agbára sínú ayé rẹ̀. Mo máa
Jésù lọ́wọ́ mi tẹ́ wá Olúwa dá sí ọ̀rọ̀ mi níjọ́ tí Jésù bá dá sí ọ̀rọ̀ èèyàn yẹn á mọ̀ you will know it tí Jésù bá dá sí ọ̀rọ̀ ayé ẹ̀ if the Lord Jehovah God visit your life you will know kò ń ṣe pé wọ́n ní wàá wá ogun yẹn tí ò ní rí mọ́ wàá wá àìsàn yẹn tí ò ní rí àìsàn yẹn mọ́ ẹ pe orúkọ Jésù call the name of Jesus wherever you are Lord visit my life Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi gbogbo tó jù mí lọ whatever thing ogun tó ju ayé mi lọ yìí this battle that is bigger than I ogun tó jù mí lọ tí ń le koko tí ń túra rẹ̀ mú malira kabiru saida bako peusaya Olúwa bá mi dá sí gbogbo tí ń yọ mí lẹ́nu máa sí tètè díàbà orúkọ Jésù tí ń dààmú ọkàn mi Olúwa dá sí Olúwa dá sí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí Olúwa dá ogun dúró Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò Olúwa dá ogun dúró Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò orúkọ Jésù Olúwa dá sí visit the life of your people oh God visit their life visit their needs oh God báyìí ni wọ́n pàdé ṣe ìyanu ńlá Olùgbàlà báyìí ni wọ́n pàdé báyìí ni wọ́n pàdé àìní wa gbogbo all our needs oh God àìní wa lórí ọmọ Olúwa bá pàdé àìní wa lórí iṣẹ́ Olúwa bá pàdé orúkọ Jésù Olúwa kó bá àìní rẹ pàdé gbogbo àìní makali abakusate orúkọ Jésù bá pàdé Olùgbàlà bá pàdé Olùgbàlà bá pàdé Olùgbàlà bá pàdé Olùgbàlà báyìí ni àwọn èèyàn ìpàdé gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá orúkọ Jésù gbogbo irinṣẹ́ òkùnkùn every instrument of enemy in my life every weapons of darkness gbogbo irinṣẹ́ olubi èèyàn gbogbo iṣẹ́ ìyẹn òkùnkùn lórí ayé mi Olúwa bà gbogbo irinṣẹ́ ọ̀tá jẹ́ gbogbo irinṣẹ́ tí ọ̀tá ń lò láti jàre mi lólè ní orúkọ Jésù every weapons of enemy gbogbo irinṣẹ́ ọ̀tá ní ọ̀nà mi gbogbo irinṣẹ́ níbí gbogbo irinṣẹ́ òkùnkùn èyí tó dó tì mí èyí tí ayé ń lò lórí ọ̀rọ̀ mi gbogbo irinṣẹ́ ọ̀tá nínú ayé àwọn ọmọ mi sẹ́ ní orúkọ Jésù Olúwa bàjẹ́ ẹ gbàdúrà orúkọ Jésù orúkọ Jésù Father we pray every weapons of enemy gbogbo irinṣẹ́ níbi lọ́rọ̀ Olúwa bàjẹ́ lánàá kó pe Jésù irinṣẹ́ ọ̀tá bàjẹ́ o ní orúkọ Jésù irinṣẹ́ níbi bàjẹ́ orúkọ Jésù dáadáa Olúwa bà irinṣẹ́ ọ̀tá jẹ́ gbogbo irinṣẹ́ òkùnkùn sọ́dàsán Olùgbàlà sọ́dàsán orúkọ Jésù dáadáa bẹ́ẹ̀ kó orúkọ Jésù anda yabaku ṣàtúbẹ̀kẹsẹ̀tẹ̀ orúkọ Jésù dáadáa sẹ́ gbogbo irinṣẹ́ níbi inú ayé mi gbogbo irinṣẹ́ ní òkùnkùn inú ayé mi o ní orúkọ Jésù Olúwa bà irinṣẹ́ náà jẹ́ gbogbo irinṣẹ́ ọ̀tá nínú ayé mi lónìí kàlí àgàbà ṣàtúbàkúṣàtẹ̀ orúkọ Jésù Olúwa bà gbogbo irinṣẹ́ ọ̀tá jẹ́ Olúwa yí dànù destroy every weapons of enemy in the name of Jesus gbogbo irinṣẹ́ ọ̀tá nínú ayé àwọn ọmọ mi àìsàn ni o ní òjákulẹ̀ ní gbogbo irinṣẹ́ ọ̀tá nínú ayé àwọn èèyàn yìí bàjẹ́ Olùgbàlà bàjẹ́ ẹ gbàdúà orúkọ Jésù ọba tó pọ̀ nípa àtàgbàrà orúkọ Jésù dáadáa gbogbo irinṣẹ́ ọ̀tá nínú ayé mi lónìí Olúwa sọ́dàsán gbogbo irinṣẹ́ níbi nínú ayé mi lónìí Olúwa sọ́dàsán my Father my God destroy the weapons of enemies destroy the weapons of evil one destroy the weapons of enemies ní orúkọ Jésù bà gbogbo irinṣẹ́ ọ̀tá jẹ́ ní orúkọ Jésù Olúwa bà gbogbo irinṣẹ́ ọ̀tá jẹ́ orúkọ Jésù Olúwa bà gbogbo irinṣẹ́ ọ̀tá jẹ́ ẹni gbàdúrà sẹ́ Olúwa bà gbogbo irinṣẹ́ ọ̀tá jẹ́ gbogbo irinṣẹ́ ọ̀tá bá mi sọ́dọ̀fọ̀ gbogbo irinṣẹ́ ọ̀tá bá mi bàjẹ́ láàárọ̀ yìí ní orúkọ Jésù gbogbo irinṣẹ́ ọ̀tá tó fi ń dáyé mi dúró gbogbo irinṣẹ́ ọ̀tá every weapons of enemy tó ń jayé àwọn ọmọ mi ní orúkọ Jésù Olúwa bàjẹ́ gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa
gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 105 verse 25 say, He increased his people greatly and made them stronger than their enemies. He increased his people greatly, so he made them to be stronger than their enemies. Remember, he said, He suffered no man to do them wrong. He suffered no man to do them wrong. Yea, he reproved the kings for their sake. Ọba wí nítorí tiwọn. He said he increased the people. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí di alágbára ju ogun ayé mi lọ. Tó tí èèyàn bá ti lágbára, ohun tí èèyàn bá lágbára lórí ẹ̀ kò lè ṣe kankan fún yàn mọ́. Olúwa sọ mí di alágbára. Jẹ́ n borí ogun ayé mi. He increased his people greatly. Sọ mí di alágbára. Kí ìwọ ìjákulẹ̀ kó di asán. Olúwa sọ mí di alágbára. Sọ àwọn ọmọ mi di alágbára. Kí ọ̀fà ọ̀sán, ọ̀fà òru má bàa báyé wọn. Porúkọ Jésù. Sọ mí di alágbára. Mà sí tètè. Porúkọ Jésù. Mà sí tètè. Porúkọ Jésù. Kó sọ ọ́ di alágbára. The Lord should empower you. Sọ ayé mi lágbára. Makaparuso totori abo. Porúkọ Jésù. Mà sí tètè sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára. Ọ̀yàn sọ mí di alágbára. Gbọ́ àdúà. Olúwa wa, Olúwa o. Àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa. Àwọn tí ń yọ ayé mi lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Ìdè Olúwa ó ṣàfún mi. Óyá o. Olúwa. Àwọn tí ń yọ mí lẹ́nu tí kò tó yìí. Olúwa. Àwọn tí ń yọṣẹ́ mi lẹ́nu tí kò tó yìí. Bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Ìdè Olúwa ó ṣàfún mi. Ẹlẹ́dàá mi o. Ó ṣàṣà fún ayé rẹ o bàbá mímọ́. Gbogbo tó yọ ayé rẹ lẹ́nu kó dópin. Bàbá Olúwa. Àwọn tí ń yọ ayé mi lẹ́nu ti pọ̀ tó yìí o. Ẹlẹ́dàá mi. Àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí o. Bàbá o. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Bàbá. Ìdè Olúwa ó ṣàfún mi. Ó wá gbàdúrà. Olúwa. Àwọn tí yọ mí lẹ́nu tí kò tó yìí. Ẹlẹ́dàá mi. Àwọn tí yọ ayé mi lẹ́nu tí kò tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Bàbá. Ìdè Olúwa ó ṣàfún mi. Ẹlẹ́dàá. Ọlọ́run kò ṣe àṣà fún ọ. A place of refuge. Ọlọ́run kò ṣe àṣà fún ọmọ rẹ ni. Ó dìde kó ran ayé rẹ lọ́wọ́. Ó mú orere sínú ayé rẹ wò. Gbogbo ìdààmú tí ń bẹ nínú ayé rẹ kó dópin o. Bàbá Olúwa. Àwọn tí yọ ayé mi lẹ́nu ti pọ̀ tó yìí. Kábíyèsí o. Olúwa. Àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Ìdè Olúwa ó ṣàfún mi. Ó yá. Ìdè Olúwa ó
gbogbo dìde Olúwa òòṣà ṣàfùfọ́ ọmọ rẹ gbogbo dìde Olúwa ṣàfùwà. Ẹ porúkọ Jésù. Ó ní Olúwa àwọn tí ń yọ mí lẹ́nu o wọ́n ti pọ̀ tó ìdí amẹ́nì. Ibo wọn ti ń sọ ní ìgbìmọ̀ pé Ọlọ́run ò lè ràn lọ́wọ́ wọn. Ṣọlọ ẹ má tara yín mọ́. Psalm 3. Lord, how they increase that trouble me. There are many that rise against me. Say, many they be which say of my soul, there is no help for him in God. Selah. Ẹ kò sí ìrànlọ́wọ́ fún níwájú Olúwa mọ́. Ọlọ́run ò lè ràn lọ́wọ́ mọ́. Kò lè báwo ló ṣe fẹ́ ṣe. Báwo ló ṣe fẹ́ rọ́kọ láyé kò lè sí nǹkan kan mọ́ níbo ló ta ló fẹ́ pè. How he can't get it. Kò lè ayọ̀ ọmọ yẹn ò lè change mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ bẹ́ẹ̀ pé kò sí ìrànlọ́wọ́. Wọ́n náà wá sọ fún Ọlọ́run. Now I go back to God and tell him, Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ wà fún mi. Ayé sọ pé ò ní ràn mí lọ́wọ́. Ayé sọ pé ò ní ràn iṣẹ́ mi lọ́wọ́. Ayé ń gbèrò rẹ̀, wọ́n ń lépa rẹ̀. Ó ní ràn mí lọ́wọ́. Mo fẹ́ kó ràn mí lọ́wọ́ to help me. Olúwa ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ kó ràn mí lọ́wọ́ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Porúkọ Jésù gbè fún ìrànlọ́wọ́ ńlá. Ìrànlọ́wọ́ tí kì í dojú ti ayé ẹni. Olúwa àwọn tí ń yọ mí lẹ́nu pọ̀. Àwọn tí ń lépa ayé àwọn ọmọ mi pọ̀. Porúkọ Jésù. Àwọn tó ń bèrè pé kójú tì mí. Àwọn tí ń yọ mí lẹ́nu. Ẹ porúkọ Jésù. No perusate. Ask the Lord to rise to help you. Ask the Lord to rise to help your life. Olúwa dìde ran ayé mi lọ́wọ́. Porúkọ Jésù dáadáa. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ jẹ́ ká pọ̀ ọmọnìkejì sínú àdúà. Ṣé àwọn ọmọ ẹ̀kọ́ pé ẹgbẹ́ ṣòro ọ̀fẹ́ o. The more we come quickly, the more we share the grace. So that's why let's do that quickly. Be a blessing this morning. And those on showers of blessing, everyone say amen. I believe everyone you can hear me clearly. Everyone, you can hear me. Gbogbo alẹ́ à ń gbọ́ mi. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Olúwa àwọn tí ń yọ ayé mi lẹ́nu pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kó ti tán. Ẹ porúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ayé sọ pé ó ti parí. Ayé sọ pé kò sí ọ̀nà mọ́. Ìwọ fọwọ́ agbára rẹ lànà fún mi. Fáráò ó lóun ká wọn mọ́ Kánà pé ẹ̀yin kẹ̀ níbo nínú odò ẹ̀rọ máa pa gbogbo wọn sí. Nínú ibi là máa finish wọn sí. That means Pharaoh said in his heart it is over for the children of Israel. Níbo ló fẹ́ àbí tó bá fẹ́ lúwẹ̀ẹ́ nìkan ló kù. Tó sì lúwẹ̀ẹ́ wá mọ gẹ́ omi gbogbo ó kù bẹ́ẹ̀. Kò ń ṣe river, kò ń ṣe odò lásán, kò ń ṣe odò inú òkun ńlá ni sea. Báwo ló ṣe fẹ́ ṣe? Ó lóun ti ká àwọn ọmọ kọ́nà tí wọ́n bá wọn bí ilé nì. Bẹ́ẹ̀ ni ó lóun ti ká àwọn ọmọ kọ́nà thought that it is finished for them. Gbogbo wọn náà ti sọ pé Mósè kò bá dá náà tó àwọn bá tiẹ̀ kù sí jìtì àwọn àṣẹ níbi tó ń sìn wọ́n sí. Báwo làwọn ṣe bẹ́ẹ̀ rí ibi tó máa sà wọ́n sí nínú inú ilé ìdẹ́. Gbogbo bí Mósè náà bá ó sọ fún Ọlọ́run kí ló ń wí. Ọlọ́run ní Mósè kí ló ń sọ. Má sọ fún mi, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kan tẹ̀síwájú. Òkun pupa ó di ìyàngbẹ ilẹ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì ń là kọjá. Lónìí Olúwa tó wojú ẹ̀ lónìí á dìde fún ayé rẹ̀. Amen. Ṣàbẹ̀ dáadáa. The Lord that you look unto to this morning will rise for your help today. Ẹ porúkọ Jésù. Ayé sọ pé kò sí ìrànlọ́wọ́ mọ́. Ayé sọ pé ó ti parí. Olúwa bẹ̀rẹ̀ ìkàpárò sátàlíàbà. Ibi tí ayé ti ru ayé mi pín. Ibi tí ìrètí ti sọnù. Olúwa dá padà fún mi. Ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ fawọ́ àwọn ọmọ mi sókè. Ẹ porúkọ Jésù. Ẹ di ìrànlọ́wọ́ fún mi. Ìwọ tó gbé Ísírẹ́lì níjà. Ó yá gbé ayé mi níjà. Ìwọ tó gbé Ísírẹ́lì níjà. Gbé ayé mi níjà. Let God fight for you. Let God fight for you. Ìwọ tó gbé Ísírẹ́lì níjà. Gbé ayé mi níjà. Ìwọ tó gbé Ísírẹ́lì níjà. Gbé ayé ọmọ mi níjà. Ìwọ tó gbé Ísírẹ́lì níjà. Gbé iṣẹ́ mi níjà. Gbogbo agbára tó ló parí fún mi. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní ti tán.
gbàgbà tó ní mi ìnírí ṣe má Olúwa dójú ti agbára náà put such power to shame ní orúkọ Jésù ẹ lànà àbáyọ mi kankan ẹ gbé ayé mi dìde ó yẹ ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà that Lord Jehovah God to make a way for your life ẹ lànà àbáyọ mi kankan ẹ gbé ayé mi dìde mọ́lá lánàá kó gbàdúrà ní orúkọ Jésù ẹ lànà àbáyọ mi kankan ẹ gbé ayé mi dìde orúkọ Jésù that Lord God of heaven to make a way for your life ní orúkọ Jésù ẹ lànà àbáyọ mi kankan ẹ gbé ayé mi dìde orúkọ Jésù make a way for your children ẹ lànà àbáyọ mi kankan ẹ gbé ayé mi dìde ní orúkọ Jésù gbogbo ayé tí ayé ti rì mọ́lẹ̀ gbogbo ògo tí ayé ti tẹ̀rì Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí wọ́n tó ṣe gbogbo ẹ̀ di ayé ní orúkọ Jésù egun bá di ayé ìmísí ọ̀run balẹ̀ ìmísí ọ̀run kó balẹ̀ ayé àwọn èèyàn yìí ìmísí kó balẹ̀ ìmísí látòkè ọ̀run wá the breath of God ikaparusate the breath of the living God ìmísí Ọlọ́run balẹ̀ ayé àwọn èèyàn yìí ayé yín ò gbọ́dọ̀ wọlé mọ́ ayé yín ò gbọ́dọ̀ rálẹ̀ mọ́ ó yá ẹ dìde kẹ́ lọ ṣe rere ẹ dìde kẹ́ lọ gbáre ní orúkọ Jésù alágbára tó jókòó lé ní kàpérùsàtà Olúwa nà lọ́rẹ̀ Olúwa lé jìnnà ẹ gbárí ayé yín gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó ní he suffer no man to do them wrong. Ó bá àwọn èèyàn wípé má ṣe wọ́n bí o ẹ porúkọ dí gbogbo alágbára tó fẹ́ ṣe mí ń bí. Anyone that want to suffer you to do wrong to you, remember God is the one warning them. He said he suffered them no man to do them wrong. Ó bá gbogbo Olúwa bá wọn wí. Àgbogbo àwọn yẹn tó fẹ́ ṣe àwọn ọmọ mi níbi alágbára tó fẹ́ ẹni tó wọ̀ títí pé níbo mo tún lè mú báyìí tó máa tó dùn dáadáa tí mo lè rí ọmọ ẹ̀ ní kí n mú. Gbà tó ta bá gbèrò tí sára ẹ jẹ́ kí n gbọ́ ẹ má wọ̀ sọ pé wọ́ sọ pé o lágídí ń tiẹ̀ àwọn ọmọ rẹ dẹ́ pé kó ìyẹn that's why you need to soak your children in the blood. Ṣé wọ́n sọ pé olówó pa ọ̀ka wọ àbí Ọlọ́run Ísírẹ́lì yóò fi gé ọgbà àjàrà rẹ̀ àti idà rẹ̀ á fi yí àwọn ọmọ rẹ̀ ká. He said the angels of God encamp around those that fear the Lord. Jẹ́ kí ọmọ rẹ̀ mọ Ọlọ́run. That's another thing. The benefit for them to enjoy it, to be totally secure, is when they also have Christ in their life too. Because kò ṣe gbogbo àlùwọ́n náà wà ń bẹ̀. Ẹ porúkọ Jésù. Ó yá gbogbo alágbára tó lóun fẹ́ ṣe mí níbi. Èèyàn kà tí ń rò ó. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn tí ń gbèrò rẹ̀. Alágbára tó fẹ́ ṣe ayé mi níbi. Ó yá lórúkọ Jésù. Ó yá alágbára náà. Olúwa dójútì pẹ̀lú agbára rẹ̀. Alágbára tó ló bá wá ayé àwọn ọmọ mi sùsùsùsù. Èyí tó fẹ́ bá àwọn ọmọ mi jà. Alágbára tó fẹ́ fẹ́ ọmọ mi bá ayé mi jà. Ó yá. Olúwa dójútì. Olúwa dójútì. Eléyìí tó fún mi ò gbúdọ̀ sànkú. Eléyìí tó fún mi ò gbúdọ̀ ṣàìsàn. Eléyìí tó fún mi lórúkọ Jésù kò gbúdọ̀ wọlẹ̀. Ìwọ náà tó ṣe ń gbàdúrà. Olúwa mi tí ì ní. Ó yẹ bá ń wá tèmi rí. Ó yẹ gbàdúrà sí ẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Àkókò ti tó Ọlọ́run. It's time, oh God. Àkókò ti tó. Ó yá dá fún rere sínú ayé mi. Àkókò ti tó. Borúkọ Jésù. Ikaperusa tótótótó. Maso tótótó liaba. Borúkọ Jésù. Akíníṣọ́rẹ́ ni Jésù yìí bàbá o. Akíníṣọ́rẹ́ ni Jésù. Akíníṣọ́rẹ́ ni Jésù. Bó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. Ó yá. Akíníṣọ́rẹ́ ni Jésù. Ó wá. Akíníṣọ́rẹ́ ni Jésù. Ọlọ́run o. Bó bá lọ kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. So address rẹ o. Don't type it. Mention your address.
You don't have to type it. Bàbá Aginisore ni Jésù. Ilé mi pè ọ́, ayé ọmọ mi fẹ́ ọ. Ilé wa ń pè ọ́, ayé wa o. Mo fẹ́ rí ọ, Olódùmarè o. Aginisore ni Jésù. Aṣọre kiri ni Jésù. Bàbá mo bá lọ, ó yá sí ilé mi o. Ẹ̀sọ́dọ̀ mi o. Ó yá dá mi lóhùn, Ọlọ́run mi. Aginisore ni Jésù. Aṣọre kiri ni Jésù. Alágbára o, mo bá lọ, ó yá sí ilé mi. Ẹ̀sọ́dọ̀ mi o. Kò ṣe mí lóore, gbogbo ẹ̀wù wo nínú ilé rẹ o. Ẹnìkan mo bá orúkọ Jésù, gbogbo pàtí tó ń bẹ nínú ilé rẹ o. Gbogbo ẹrù ọ̀ràn tí ń bẹ nínú ilé rẹ o. Ọlọ́run gbé jáde bàbá mi o. Jésù ẹlẹ́dàá mi. Mo bá lọ, ó yá sí ilé mi. Ẹ̀sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. Ó yá Aginisore ní Jésù. Aṣọre kiri ní Jésù. Mo bá lọ, ó yá sọ́dọ̀ mi. Bàbá ẹ̀sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Bàbá ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Orúkọ Jésù, Olúwa bá mi wá jáde. Daddy, locate it for me, the blessing of my life. Daddy, locate it for me, everything that's in my house. Gbogbo tó wà nínú ilé mi, gbogbo ẹrù tí ò ṣe tiẹ̀ nínú ilé mi. Every load that is not of you in my house. Gbogbo ẹrù tó ń bẹ nínú ilé mi tí ò ṣe tiẹ̀. Olúwa lé jáde. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbé jáde, ẹ dáná sun. Gbogbo ẹrù tí ń bẹ nínú ilé ẹ tí ò ṣe tiẹ̀ Ọlọ́run. Ogun ọ̀run kó gbé jáde kó dáná sun. Olúwa gbé jáde dáná sun. Olúwa gbé jáde dáná sun. Every Lord that is not the Lord of God in your life. Ohun tí Ọlọ́run ò gbé síbẹ̀. Ohun tí Ọlọ́run ò dá sínú ayé rẹ̀. Ọ̀run gbé jáde. Ẹ porúkọ Jésù. Olúwa gbé jáde. Olúwa gbé jáde. Olúwa gbé jáde. Olúwa gbé jáde. Gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run. Èyí tí ń bẹ nínú ilé ayé àwọn èèyàn yìí. Èyí tí ń bẹ nínú iṣẹ́ rẹ̀. With everything that is not of God. Ní orúkọ Jésù. Nínú ayé rẹ lónìí. Olúwa gbé jáde. Gbogbo ẹrù tí ò ṣe ti Ọlọ́run. Olúwa gbé jáde. Gbogbo ẹrù ìtìjú. Olúwa gbé jáde. Nínú ilé mi lónìí. Olúwa gbé jáde. Nínú iṣẹ́ mi lónìí. Orúkọ Jésù. Ọlọ́run kó gbé jáde. Olúwa gbé jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pọ orúkọ Jésù. Olúwa ohun tí mo wá láwàtì. Mo wá sọ́dọ̀ rẹ lónìí. With everything that you have been looking for, that you have been searching for this while. Sọ fún Ọlọ́run. Olúwa mo tọ̀ ẹ́ wá, mo wá sọ́dọ̀ rẹ. Ọmọ mo wá láti yọ, ṣùgbọ́n mo wá sọ́dọ̀ ìwọ Ọlọ́run báyìí. Ọkọ mo wá láti jọ yìí. I'm looking for a life partner that I've been looking for all this while. Now I'm here before you now.
I'm here before you. Mo wá síwájú ẹ. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi. Ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi. Ask the Lord to do it for you. Ẹ fún mi lọ́mọ mi. Ẹ fún mi ní ọkọ tèmi o. Give me my own, O God. Porúkọ Jésù. Ẹ fún mi ní àlàáfíà mi. Ẹ fún mi ní ìfọ̀kànbalẹ̀ láyé. Porúkọ Jésù kó fọ́ ń tiẹ̀. Ẹ fún mi ní àṣeyọrí mi. Porúkọ Jésù. Olúwa yàǹda tí wọ́n fún àwọn èèyàn yìí. Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Porúkọ Jésù. Ọba tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Olúwa yàǹda tí ayé àwọn èèyàn fún wọn. What everything they are praying for. Ó tán gbà ládùúà. Olúwa dáhùn. What everything that you are believing God for. Receive it now. Ẹ gbà. Ẹ gbà. Ẹ gbà. Ẹ gbà. Gbàrí ayé rẹ̀. Porúkọ Jésù. Receive your blessing. Gba ògo rẹ̀. Receive your glory. Gba ìbùkún rẹ̀. Receive your blessing. Ó yá gbà. Receive it. Ẹ gbà. Receive it. Ayé yín kó léso fún rere. Let your life be fruitful for great things. Ayé yín kó léso fún rere. Let your life be fruitful for great things. Oore kó bẹ̀rẹ̀ nú ayé yín. In Jesus' name we pray. Psalm 67 verse 1 says, God be merciful unto us, bless us, cause thy face to shine upon us. Be merciful to us. Cause thy very face. Ojú rẹ kó mọ́lẹ̀ sí wa lára. Ẹ porúkọ ojú Olúwa mọ́lẹ̀ sí mi lára. Ìwọ ojú Olúwa tàn mọ́lẹ̀ sí ayé mi. Let the eyes of God lighten your life. Ojú Olúwa tàn ìmọ́lẹ̀ sí ayé mi. Let there be light of God over you. Let the hand of ojú Olúwa tàn ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Gbogbo tó ń wá. Mi tó ti ń wá ẹ̀kan rí ọ. Ní orúkọ Jésù ya náà bẹ̀rẹ̀. Pray. Let thy face, cause thy face to shine. Ojú Olúwa kó mọ́lẹ̀ sí ọ lára. Ojú Olúwa kó mọ́lẹ̀ sí ọ lára. Cause thy face to shine. Ojú Olúwa tàn mọ́lẹ̀. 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 Cause thy face to shine, O God. Ojú Olúwa tàn ìmọ́lẹ̀. Tàn mọ́lẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Ìmọ́lẹ̀ tàn. Ìmọ́lẹ̀ tàn. Let there be light. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. Let there be light. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. Ayé rẹ̀ ò gbọdọ̀ rí nínú òkùnkùn mọ́. Ayé ọmọ rẹ̀ ò gbọdọ̀ rí ńbẹ̀ mọ́. Ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ̀ ò gbọdọ̀ wà nínú òkùnkùn mọ́. Ó yá. The light of God. Ìmọ́lẹ̀ Ọlọ́run. The light of God. Ìmọ́lẹ̀ Ọlọ́run. The light of God. Ìmọ́lẹ̀ Ọlọ́run. Shine upon their life. Tàn sórí ayé wọn. Shine upon their business. Tàn sórí ayé wọn. Shine upon their needs. Tàn sórí ọ̀nà wọn. Ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ Olúwa tàn. Let the light of God shine. Ìmọ́lẹ̀ Olúwa tàn. The light of God shine in their life. Ìmọ́lẹ̀ Olúwa tàn. Ní gbogbo ọ̀nà. Ìwọ òkùnkùn. Ó yá sálọ. Ìwọ iṣẹ́ òkùnkùn. Sálọ. Gbogbo ète òkùnkùn. Sálọ. Gbogbo àbá rẹ̀. Sálọ. Gbogbo ìmọ̀ rẹ̀. Sálọ. Nú ayé àwọn èèyàn. Ìwọ òkùnkùn. Sálọ. Ayé rẹ̀ ò ní rìn bẹ́ẹ̀ mọ́. In Jesus' name we pray. Now I want you to pray for your children. Get the picture of your children right now. Remember, get the picture of your children. I want you to look at that very picture. I want you to begin to declare over that picture very well. Speak the right thing to their life. I want you to look at the picture of your children. Say, I speak life to you. I speak life to you in the life of my children. And your mom, all my children hear the voice of the Lord. Your progress has started today. Porúkọ Jésù, ẹ̀yin ọmọ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the voice of the living God. Oore kó bẹ̀ sí dé bá ayé yín. Begin to pray for your children. Begin to pray for your children. And if you don't have one yet, say, Daddy, I'm waiting. Remember me. I'm waiting. I don't have one, but I'm waiting to have. I believe you for it.
ó yá lift your voice and pray. Ọmọ mi rè Olódùmarè ìkẹ́kọ̀ọ́ ò gbúdọ̀ sọnù ìkẹ́kọ̀ọ́ ò gbúdọ̀ ṣàìsàn àìsàn ò gbúdọ̀ wọlé tẹ̀ wọ́n wá ní orúkọ Jésù. Àwọn ọmọ mi rè bàbá ọwọ́ agbá ńlá bá a fi ka ayé wọn. Somebody pray. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́ lórí wọn o. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́ lórí àwọn ọmọ mi. Wọ́n náà lanu kó gbàdúrà. Ayọ̀ rẹ ò gbúdọ̀ bàjẹ́ lórí ayé àwọn ọmọ rẹ ṣẹ́. Ní orúkọ Jésù. Ayọ̀ rẹ ò gbúdọ̀ bàjẹ́ lórí ayé àwọn ọmọ yìí. Ní orúkọ Jésù. Ẹ̀yin ọmọ yẹn gbàgbára. Receive power. Ẹ̀yin ọmọ yẹn gbàgbára. Receive power. Ẹ̀yin ọmọ mi ẹ gbàgbára. Receive power. Ẹ̀yin ọmọ mi ẹ gbàgbára. Pray for your children. Ẹ̀yin ọmọ mi ẹ gbàgbára. Agbára alábàlẹ̀ ayé àwọn ọmọ yìí. Agbára ìṣeré. Agbára tí ń rí tí wọ́n gbà. Agbára tí ń débi ayọ̀ láyé. Ní orúkọ Jésù. Kó bàlẹ̀ ayé àwọn ọmọ yìí. Ẹ̀yin ọmọ yẹn ṣeré. Ẹ̀yin ọmọ yẹn gbáre. Somebody pray for your children. Gbàdúrà fáwọn ọmọ rẹ. Gbàdúrà fáwọn ọmọ rẹ. Pray for your children. Ẹ̀yin ọmọ yẹn mo súre fún yín o. In Jesus' name, we pray. Tell the Lord over your children right now. Ìkẹ́kọ̀ọ́ ò ní di ìdààmú fún mi. You will not be a trouble to me. Ẹ̀yin ọmọ yìí ní kékeré bẹ̀ nílá bẹ̀ ní di ìdààmú fún ayé mi. Ìwọ gan náà ò ní di ìdààmú fún wọn. You can pray two ways. Ẹ̀yin ọmọ mi ò ní di ìdààmú. Ìwọ náà ò ní àmọ́ mi ìbò ilé bá ò ní dẹ́ tán gbé kiri. That will not be your portion. That will not be your portion. Ọmọ rẹ ò ní ìdààmú. Ìwọ gan ò ní di ìdààmú fún ọmọ láyé. Ọmọ rẹ ò ní di ìdààmú. Ìwọ náà ò ní di ìdààmú fún ọmọ. Ẹ po orúkọ Jésù bí tẹ́ wà gbogbo ènìyàn. Ẹ̀yin ọmọ mi ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Mo sọ̀rọ̀ àṣẹ sí yín ẹ ní di ìdààmú fún ayé mi. Ẹ̀yin ọmọ yẹn gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ní di ìdààmú. Pray for your children. Ẹ̀yin ọmọ mi ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ní di ìdààmú. Ẹ ní di ìdààmú. Ní orúkọ Jésù, that Lord, pray for your children that Satan will not use them to suffer your life. Ẹ ní di ìdààmú fún ìrìn àjò ayé mi. Ẹ ní di ìdààmú ní orúkọ Jésù. Ẹ̀yin ọmọ yẹn gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ní di ìdààmú. Ẹ̀yin ọmọ yìí gbogbo kékeré ńlá ni. Ó yá pé orúkọ Jésù. Ó ní di ìdààmú. Ẹ̀yà ara wọn ò ní sọnù. Ẹ̀yà ara ọmọ ò ní sọnù. Ẹ̀yà ara ọmọ ò ní sọnù. Ẹ̀yà ara ọmọ ò ní sọnù. Yíkàpẹ́rù ṣáìdà wúlíkàpẹ́rù ṣàtẹ̀. Ohun tí ìwọ Ọlọ́run ò kọ́ mọ́ àwọn ọmọ yìí kò ní sọnù. Ẹ̀yà ara wọn ò ní sọnù. Wọ́n ní dalábọ̀ ara. Ní orúkọ Jésù. Ohun tó mú ìyàn dalábọ̀ ara lójijì láyé rẹ̀ kò ní ṣẹlẹ̀ sí wọn. Ó yá. Pray for your children. The Lord will protect them. The Lord God of heaven will secure them. No evil of the day shall befall them. Father, I pray, I cover all these children in your care. Mo fi àwọn ọmọ ilé ọlọ́wọ́. Àwọn ọmọ yìí. Ẹ̀yin ọmọ mi ẹ ṣe rere o. Ẹ̀yin ọmọ mi ẹ ṣe rere o. Ẹ̀yin ọmọ mi ẹ ṣe rere o. Pray for your children. Ẹ̀yin ọmọ mi ẹ lọ ṣe rere o. Ẹ̀yin ọmọ mi ẹ lọ ṣe rere o. Ní orúkọ Jésù. Mi ní máa bojú yín o. Open your mouth and pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Now pour your heart to God. What is going on in your life that you don't want in their life? Kí ló wà nú ayé wọn tó o fẹ́? Orúkọ Jésù. Mo fẹ́ kó sọ ohun tí o fẹ́ nú ayé àwọn ọmọ rẹ tó rí. Ilé tó rí nú ayé ọ tí ò múnú ẹ dùn. Bóyá ọmọ tó yẹ kó ti máa fún ẹ ní nǹkan ni. Tó ṣe tó fẹ́ máa gbà lọ́wọ́ tiẹ̀ náà. Ẹ bẹ́ pé ẹnu ẹ̀kọ́ ní inú. Sọ pé òfin ṣùgbọ́n kan ń bẹ láyé mi. Èmi ò fẹ́ máa látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ojúbà yé mi ó yá ṣùgbọ́n kan bẹ láyé mi. Èmi kò fẹ́ máa látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì bàbá o ṣùgbọ́n èmi ó yá sọ fún Ọlọ́run rẹ ni. Oníṣùgbọ́n àmẹ́ ayé mi. Èmi kò fẹ́ máa látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì bàbá o
Jábésì bóyá o òṣùbà èmi lórí ọ̀nà òṣùbà èmi lórí iṣẹ́ mi ò bàbá òṣùbà èmi lórí ìrìnàjò bàbá mi ò òṣùbà èmi ayé retí Olódùmarè òṣùbà èmi ayé mèrè rẹ o Ọlọ́run mi o òṣùbà èmi ó yá bá mi wò sàn o òṣùbà bàmú ẹ̀gbọ́n mi kú ọ̀rọ̀ Ọlọ́run mi o òṣùbà èmi ó yá sọ fún Ọlọ́run aláìṣẹ̀ o òṣùbà oníṣùgbọ́n máa mi o òṣùbà èmi oníṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Ọ̀pẹ máa lágò nílò ọba tó wó ṣùgbọ́n Jábésì. Òṣùgbọ́n ayé mi. Wọ́n ná máa ní olórí ogun ni ṣùgbọ́n nǹkan kan gbé ṣánlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ohun tó ń bẹnu ayé mi ti ń bẹnu ọmọ ayé àwọn ọmọ mi tí ò jẹ́ rẹ́rìn. Ibi tó kù sí, with everything that's in your life, in the life of your children, Olúwa bá mi ṣàtúnṣe ibẹ̀ lónìí. Ó ní mo gbé tọ̀ wá fún. Ìdí tí mo fi wá ní ayé ọmọ mi ní ayé mi náà ni. Lord, I'm here concerning my life. Olúwa mo wá nítorí ayé àwọn ọmọ mi gbogbo ni. Nítorí ayé tèmi náà ni mo wá. Ṣùgbọ́n tí ń bẹ rìn àjò mi. Olúwa mú kó lónìí. Ṣùgbọ́n ayé rẹ kó parẹ́. Ṣùgbọ́n ayé ọmọ rẹ kó parẹ́. Every reproach in your life, let it disappear. Ṣùgbọ́n lórí iṣẹ́ rẹ kó parẹ́. Gbogbo ṣùgbọ́n ní gbogbo. Ṣùgbọ́n lórí ọ̀nà gbogbo. Parẹ́ lónìí. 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 Every reproach disappear. Every reproach disappear. Gbogbo ṣùgbọ́n tí ń bẹnu ayé àwọn èèyàn yìí. Every reproach in their life disappear. Gbogbo ṣùgbọ́n tí ń bẹnu oríṣẹ́ ní orúkọ Jésù. Ẹ parẹ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa mo fẹ́ ìyanu. Ibi tí mo sì ń fẹ́ rèé. Olúwa mo ń fẹ́ ìrànlọ́wọ́. Níbi mo ti ń fẹ́ ìrànlọ́wọ́ rèé. Ẹ kò pe orúkọ Jésù dára bí tó wà sẹ́. When you need that very help, ẹ sọ fún Jésù. The Bible told us in Psalm 68, verse 31, say, "Prince shall come out of Egypt, Ethiopia shall soon stretch out her hands unto the Lord." Bẹ́ẹ̀ni, the Ethiopian, the Africans also will stretch forth their hands to the Lord, and Jehovah God is going to bless us again. Bẹ́ẹ̀ni, it's coming. Hallelujah. Orúkọ Jésù. Tell the Lord, it's something great. Let it begin in my life. Oore kó bẹ̀rẹ̀ nú ayé mi. Say, oh God, they send a plentiful. But òun òjò, a latter rain. Ẹ kó rọ̀ òjò àánú. Òjò ìbùkún rẹ̀ jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò ìbùkún rẹ̀ jẹ́ kó rọ̀ lé mi lórí. Bí mo ti ń lọ, bàbá wa bá mi lọ. Òjò ìbùkún rẹ̀ jẹ́ kó rọ̀ lé mi lórí. Open your mouth and pray to God what you need before Him tonight. Sọ fún Ọlọ́run ohun tí ò fẹ́, ohun tí ò fẹ́. Ohun tí ò fẹ́ nínú ayé ọmọ rẹ, ẹnu rẹ ló fi kọ̀. What that very thing that you don't want to see in the life of your children. Ogun ìrántí ń ja ayé ẹni mi ìfẹ́ nínú ayé àwọn ọmọ mi o. Every generation battle. Ogun ìrántí ń gbé ayé ẹni tí ń sọ ayé ẹni di èrò ẹ̀yìn. I don't want to see it in the life of my children. Ogun tó ja ayé bàbá tí ò fẹ́ kọ́ mọ́ dìde. Ẹ pe orúkọ Jésù. Olúwa dójú ti ogun yìí. Ogun lé ọ̀rẹ́ kàtílì àbàkú ṣàtẹ̀. Bàbá dójú tì. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle begin. Orúkọ Jésù kí ìyanu ayé rẹ ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Sọ fún Ọlọ́run.
kí ìyanu tiẹ̀ ṣẹlẹ̀ láwùjọ àwọn èèyàn. Let my miracle happen. Ayé kó bá mi yìn ọ́, ayé kó bá mi yìn ọ́, ayé kó bá mi yìn ọ́, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé mi kí ayé bá mi yìn ọ́. Let great things happen for me. Let people praise your name in my life. Ayé mi kó di ohun kó gbéga lónìí. Let God lift your life up for great things. Olúwa gbé ayé àwọn èèyàn yìí ga. Olúwa gbé ayé àwọn èèyàn yìí ga. Lift their life up today. Ẹ bẹ̀rẹ̀ yanu. Ẹ bẹ̀rẹ̀ yanu. Ẹ parí iṣẹ́ yín Olódùmarè. Ẹ parí iṣẹ́. Ẹ parí iṣẹ́. Iṣẹ́ ńlá nínú ayé àwọn èèyàn yìí. Ẹ parí iṣẹ́. In the name of Jesus. Father, finish your work. Olúwa parí iṣẹ́ rẹ nínú ayé wọn. Finish your work, O God. Finish that very work, O God. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. The good work you have started, O God. He said the one that start the good work in you will complete it. Iṣẹ́ tó bẹ̀rẹ̀ parí ẹ̀. Iṣẹ́ ìyanu parí ẹ̀. Iṣẹ́ ìbùkún parí ẹ̀. Iṣẹ́ ìgbéga parí ẹ̀. Olúwa parí ẹ̀ lónìí. Olúwa parí ẹ̀ lónìí. Olúwa parí ẹ̀ lónìí. Ní orúkọ Jésù. Iṣẹ́ ńlá iṣẹ́ agbára. Makaperu sate. Tolúwa kó torí yín bẹ̀rẹ̀. Ẹgbàre. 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 Receive your blessing. Ẹgbàyọ̀. Ẹgbàyọ̀. Ẹgbàbùkún. Ẹgbàògo. Ní orúkọ Jésù. Ẹgbàlérí. Makabe àkósàté. Kó ṣẹlẹ̀. Ẹríremú. Ẹráyọ̀ ìgbà. Ní orúkọ Jésù. Òjò àánú kó rọ̀. Òjò àánú kó rọ̀. Òjò àánú kó rọ̀. Lábẹ́ látàrí. Rain for favor. Rain for blessing. Òjò àánú rọ̀. Rọ̀ jáde. Rọ̀ jáde. Rọ̀ jáde. Rọ̀ jáde. Ayé rẹ̀ ògbúrọ̀ nínira. Ayé rẹ̀ ògbúrọ̀ nínira. Ìnira ògbúrọ̀ wọnú ayé rẹ̀. Ayé rẹ̀ ògbúrọ̀ nínira. Ìnira ògbúrọ̀ wọnú iṣẹ́ rẹ̀. Ayé rẹ̀ ògbúrọ̀ nínira. Receive the blessing of God. Go and prosper. Go and do great. In the name of Jesus. The blessing of God shall be your portion. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. O ò ní dẹni lẹ́lẹ̀. O ò ní dẹni àgbègbè. Ní orúkọ Jésù. Ìgbà tó yẹ kó wá jẹun àwọn ọmọ yìí. O ò ní sọnù. O ò ní rá. Ní ìgbà tó yẹ kó a time that you supposed to enjoy. Àìsàn ní ráyè nú ayé ẹ. You are covered by the blood. You are covered by the blood. I pray for those that believe in God for the fruit of the womb. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ. Ẹ gba ọmọ yín. Ẹ gba ọmọ yín ní orúkọ Jésù. Ẹ gba ọmọ tí yín náà ní orúkọ Jésù. Ẹ̀yin náà kẹ́rí tí yín bí. Ẹ rí bí o. Ẹ rí bí láyé o. Ẹ rí bí láyé o. Ojú ò ní tì yín. O ò ní wà ṣá. O ò ní wà ń bẹ̀ ṣá. Ní orúkọ Jésù. Ojú ò ní tì yín. Gbogbo ere tó gbọ́ wá. Olódùmarè wárí. Gbogbo ere táyé gbé lọ. Olódùmarè dá padà. Let God restore the blessing back to you. Your joy, the glory, in the name of Jesus. Fulfillment in every areas of life. Nínú àdúrà tó máa wá lọ́sàn tó máa wá láàárọ̀ yìí. Ó yá kó lè sọ̀rọ̀ nínú ayé ẹ̀. Let the prayer of your life be fruitful to you. O ò ní gbà ṣá. O ò ní wá lásán. Olúwa kó bá àní rẹ pàdé. Ìyanu kó ṣẹlẹ̀. Ayé kó rí. Ayé kó mọ̀. Ayé kó rí. Ayé kó mọ̀. Ayé kó rí. Ayé kó mọ̀. Ayé kó rí. Ohun ògo ṣẹlẹ̀. Ohun ẹwà wọlé wá. Ohun ògo ṣẹlẹ̀. Ohun ẹwà wọlé wá. Let the things of glory begin. Ohun ògo ṣẹlẹ̀. Ohun ẹwà wọlé wá. Ẹ lọ ṣe rere. Gbogbo ẹni tí wà nú àdúrà yìí. Ẹ gba receive your blessing. Ohun tó bá wá that very thing that you need. Olúwa kó yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Can I hear that? Amen. Amen. Can I hear that? Amen. Father, we cover that water in the blood of Jesus Christ. Lord, we ask through this water, let there be healing. Let there be deliverance, oh God. Through this water, do great things, oh God. Shonto feshi. Sheyanu la ki ayé mà pé ìwọ ni Ọlọ́run. Ojú ò ní tì àwọn èèyàn yìí. Ó ṣe bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀. Rain from above over your life. In Jesus' name, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Brethren, just put in mind that the prayer continues 6 a.m. by God's grace. And today is Wednesday. Today is our Bible study with us. I encourage everyone to be part of it, to hear the word of God. And also as you pray, you need the word of God in your life. Méjèèjì ló wà very important. Tí èèyàn gbé bọ́ lọ́wọ́ tí ò sí ọ̀tá nú ẹ̀ kẹ́kẹ́kẹ́ ni o kò sí kankan o.
ọ̀tá gan ò ní sá fún. Ṣùgbọ́n gbà tí ọ̀tá bá wà nú ẹ̀ tó yìn, ọ̀tá ó túlẹ̀. Àdúrà nìbọn. The bullet is the prayer itself. So you must have both. Gbogbo ẹ̀ ló wà very important. O lè fọwọ́ kan lọ́kàn sẹ́yìn. Mo máa ń gbàdúrà ní ọ̀rọ̀ Ọlọ́run. No, kò lè work. Jésù bá Sátánì yọjú sí i. Torí pé ó ní òye ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló lò àti kọ́ pé ọ̀rọ̀ Sátánì sì filẹ̀. Wọ́n ní fún ìgbà díẹ̀. Mo gbàdúrà. The word of God will come to you. Ọ̀rọ̀ Ọlọ́run yóò tọ̀ wá. The word of the Lord will come to you. So shall it be. In Jesus' name we pray. I should subscribe to every channel on Facebook, on YouTube, Festus Akindele, download Showers of Blessing. Get the full line to join. And the Lord Jehovah God will do great things for us. As we are going out this morning, let God Jehovah God go with you. Lójú oorun rẹ ọfà yóò ní bà ọ́. Olúwa kó dá ọfà pa sórí ọlọ́fà. Àbójì ẹ dájú o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Àmín lórúkọ Jésù. See you in the morning and know that Lord Jehovah God will do great things for you in the name of Jesus. See you in the morning by 6 a.m. Eastern time. And also this next week's Thursday, I'll be praying with the one that believe in God for the fruit of the womb. I'm going to meet with you so we can have time to put a right time that will work for everyone. And so we're going to establish that. And the Lord Jehovah will do great things for you. God bless you. Thank you for coming. Bye-bye. Sorry,